ẹ̀dẹ́kọ̀ kan ló ní ẹ̀tọ́ ẹ̀ kódà ọlọ́run tó dá wa tó dá ẹ̀tọ́ òun gan ní ẹ̀tọ́ rẹ̀ tí ó sẹ̀sẹ̀ dúró de gẹ́ fún òun òun ló bèrè àwọn àsìkò mímọ́ wà ìwọ ló bèrè ẹ̀tọ́ rẹ̀ gbogbo oníkálukú lọ lẹ́tọ́ àwọn obìnrin lẹ́tọ́ ọkùnrin lẹ́tọ́ tiẹ̀ ọmọdé lẹ́tọ́ tiẹ̀ aráàlú lẹ́tọ́ tiẹ̀ olùdarí ìlú lẹ́tọ́ tiẹ̀ ìṣòro tí gbogbo ayé ní lónìí ni wípé à ń da ẹ̀tọ́ papọ̀ ẹ̀tọ́ yẹ ká fún ní ẹ̀tọ́ àpọ́nlé à ń fún ní àbùkù ẹ̀tọ́ yẹ pé ẹ̀tọ́ rẹ̀ àbùkù ni à ń gbé àpọ́nlé fún bóyá torí ohun tó ní àbí ohun tó jẹ́ gbogbo nǹkan ni ó ní ẹ̀tọ́ tẹ bá ti wá sí ẹ̀tọ́ tó kí máa gbòdì lára ọlọ́run ohun tó bá yẹ kẹ ẹ gbé síwájú tẹ bá ẹ gbé sẹ́yìn ẹ ti da ẹ̀tọ́ rú kí máa gbòdì lára ọlọ́run ọlẹ́tọ̀ tiẹ gẹ́gẹ́ bí ọkọ ọlẹ́tọ̀ tiẹ gẹ́gẹ́ bí aya a mọ àwọn ẹ̀tọ́ kan tó yẹ pé obìnrin ló ní nínú ilé tọkùnrin bá lòun lòun mọ ṣe tóun àtìyàwó ẹ bá gbọ́ra wọn yé àwọn ará ayé ó sì wọ́n gbọ́ torí yìí tí ń ṣe yẹ kì í ṣẹ̀tọ́ ẹ̀ ọlọ́run tó dá ẹ̀tọ́ gangan ó béèrè fẹ́ tọ́ ààrẹ̀ fani ibùdó ní haza sirotu mustaqim fani ibùdó ní haza sirotu mustaqim wọ́n lè fọ́ di adọ́là mi fún jìnnà àti àwọn ẹ̀dùn wájú wájú wọlé àwọn ẹ̀dùn àgbàdàgbà ní wọlé alájọwà mi ká yí balógun ní jàǹdà wọn létí kò ní kàmú ọ̀rọ̀ tuntun adó kàmú ìṣílá ọ̀rọ̀ ayé alájọwà mi ká yí balógun kò tún tá a mọ lò. ẹ káàbọ̀ sáà ni wa nínú ẹ̀tọ́ tó yẹ kẹ́ iná o ṣe lẹ́wà sí torí nínú ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe ni pé àfi kẹ́ ẹ débi nítorí tìfẹ́ àtàjọṣe tí ń bẹ láàrin àti atg. wà á ní ibùdó ní rádásílá tún mustaqim. ọlọ́run tó pọ̀ ilé alhaji wa mikael ọlọ́run tó dá wa fúnra rẹ̀ wọ́n ní wọn ọlọ́run kílẹ̀ tọ́ rẹ ọlọ́run ní ẹ̀tọ́ tèmi fẹ́ gbà lọ́wọ́ ẹ̀yìn èèyàn ni wípé. fani ibùdó ni hazazira tó mustaqim. ọlọ́run ní ẹ̀tọ́ tèmi fẹ́ gbà lọ́wọ́ yìí ni pé èmi ni ẹ máa sìn ẹ̀tọ́ ọlọ́run. ẹ wá lè mọ̀mọ́ ló fi kílẹ̀mù ẹ̀ fúnra ẹ̀ kẹ mọ̀ pé ẹ̀ gbọ́ ọlọ́run dídí ànáwùsì pé ẹ̀tọ́ tí mo fẹ́ gbà tí mo fi ní ẹ mọ́ rí na ẹ̀tọ́ tí mo fẹ́ gbà tí mo fi ní ẹ ní etí ìgbọ̀rọ̀ ẹ̀tọ́ tí mo fẹ́ gbà tí mo fi ní ẹ ní ọwọ́ ọ̀mú nǹkan ẹsẹ̀ ìfirin ọpọlọ ìfirò nǹkan ìmọ̀ mísínú mísítà èmi ọlọ́run tí mo ṣe é fún yín mo fẹ́ fi gba ẹ̀tọ́ kan lọ́wọ́ yín ẹ̀tọ́ tẹ̀mí ọlọ́run fẹ́ gbà ni pé. wà á ní ibùdó ní ọlọ́run sí mi o ẹni yóò ti mọ tí wọ́n ń sìn mí hádà láti ọ̀tún mustaqim. ọlọ́run ẹni yẹn ló wà lójú ọ̀nà kẹ́ẹ̀sì mí ń gẹ́gẹ́ lẹ́tọ́ mi òdodo hádà sí ọ̀tún mustaqim kájọ́ sì fọ́lọ́run lẹ́tọ́ òdodo tó lọ́run tá a gbọ́dọ̀ fún ẹ̀tọ́ rẹ̀ tó fẹ́ gbà yẹn. aláàjì mi káyà kí gbogbo ìbọn wa tẹ̀ ń bọ̀ à ń ṣe wà sí ọ̀nà wọ́n ní ibùdó ní hádà sí ọ̀tún mustaqim wà ní ibùdó ní hádà sí ọ̀tún mustaqim. àwọn anábì mo ṣe coins anábì mo ṣe coins islander crew òkè first tv òkè iná gbogbo ojúlé ló pé ẹ̀tọ́ ni tí èèyàn bá bọ́ sí orí bẹ́ẹ̀dì rẹ̀ tó bá sùn bẹ̀ ẹ̀tọ́ bẹ́ẹ̀dì ló fún bẹ́ẹ̀dì kéèyàn wá bẹ̀rẹ̀ lórí bẹ́ẹ̀dì kó mọ ìyàgbẹ́ sọ pé kì í sí ẹ̀tọ́ táwọn èèyàn bá bá ń bẹ̀ wọ́n bu ṣùgbọ́n tí wọ́n bá bá èèyàn ní tọ́ílẹ̀tì tí èèyàn ń yàgbẹ́ tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ pè wá ni wọ́n wí torí pé ohun tí ń ṣe níbi títí ń ṣe yẹn ẹ̀tọ́ ọbẹ̀ ni wà á ti yí kùrùbá àkọ́. wà á ti ná ní kùrùbá àkọ́ ó wà á rí mísìkì iná abúlé ṣẹ̀bí ni. ó tún ọbẹ̀ kẹmọ̀ lónìí ni pé ohun tó ń ṣe nísìnyí ṣe ẹ̀tọ́ bó ti yẹ kó rí nìyẹn. ẹlòmíín tẹríba fún ẹ torí owó tí ń bẹ lọ́wọ́ ẹ ọkàn rẹ̀ ò tẹríba fún ọ.
Otu la ri ore o deku. E to tori un to fe je lo le sododo mo. E to re lo se yi, awon obi o to omo won control mo, obi o to me pa soro mo, obi fe bo mo e soro. In tun ra koro in kule. Olorun pe lo mi si bi to ga de bi pe si tun gba kule awon obi e. Allah. Gba to bi olobi mo gba to bi re. Se bebe furu eto won lo fin don yi gugu omo ti o toju obi e tin toju ara ta ofo ijo keji oja Allah Oluwa mi ni te ba wa gbadu awon obi ta won obi ba wa pelu yin wa khabidilahu ma jana zulmina rama Olorun emi ni mo kan ye mo e lagbatara aye fin pe o leyan ise emi Olorun ni won ni to ba ti debi ta won obi re wa iye yen so kale sokale to ba ti dodo awon obi re owoyin sokale e to ba mo obi ba mo lohun to si mo ba lohun ti sola o yo da e to yo da ko le pada fun mo e won ki so mo lo pe mami gogo kala le to obi ko se speaker yi wa ga bi di la ma jana zulmina ramati wa qul rabbi amuma kama rabbayani sagira awo ki e ma po ro la wa wa qul rabbi amuma esu ma ta ta ko ro awo bi ba ke wa kama rabbayani sagira awo ni e to awa la sun yi wa bi na ni kuruba qawlu wa ti zal kurba eto awa lasun mo yin efo wa ati bali koruba hanwawe eto elomi ko duke mo le lo e ma fura buku e fun lepe wa ati bali koruba hanwawe olo lo di so be o olo ni wa ati zal kurba hanwawe awa lasun mo yin awon eje yin e fun mo le to won ninu awon alasunmo yanyan ibelu bi wa e fun leto e ego re o leto sipo to ba wa ko fun le eto e to pe ego mi ni ko la ko mo ro fun e to pe aburo mi ni awon iyawo yin won leto won awon leto won awon omo yin won leto won awon ore yin won leto won Olorun lo didi command o oni e fun e leto leto e wa ati dali kuruba po o Olorun so ye fun leto won gugu kan lo ba pelu eto te ba ti wa se to nko ye ke se edo dara ara yi o ba ti e prosecute yin Olorun o prosecute yin Allah gugu kan lo leto ko da obirin ta ba ko le ta la fe mo o to leto ti won ni ka fun pe tori pe mi o fe omo o eto re ni Allah ko si ti o leto abi ekoni obirin ta ko le ale to ta si fi ako ele o eto kiko le ni obirin ta sese fe asan mahar asan sadaki ase gba ase igi obirin ta fe fe li eto ta se kilo de ko je wupe obirin ta se igi fun won ma wi pe omo te nbi tori eso igi ke so meto ke se gba ki sa wa kilo fa di pe won ri pe e se eto koda awon ti aye ti laju ninu oyibo kakiri ile aye ti toko ti yawo ti won gbe papo ti won ti bimo meta ti won ti lo validate ti wedding won ni court abi ni igbimo lu won boyfriend girlfriend ni won gbe ra won won si jo npe won ti bimo meta Allah te pe lo ma ni won se boyfriend girlfriend sugbon tori pe won ti
lo sori ota court ku won validate e won ti se eto alaye bi oyiwa ahyakunla kilo de ti ai fi so yigi fobirin tin be nu oyun lo fo ta fi so yigi fobirin tin be nu oyun yigi gaga e le se introduction o ke wa so yigi for benefiting benoy islam ke ko islam ko islam ko ru re won di gba tan ba bi mo ke wa to sese so yigi ke o ma ta fi le se be fun ninu yin ni pe won e se to a ko ta ba so yigi for benefiting benoy for kunrin bi gba pa fe eyan meji fun nikan won ra ko de na teru teru o ti mi ko ni pe e to wa fun gbogbo nkan wa ni le guru ba pa o e ile ba ti wa fun le to re e do daran bolo bara yi o ba wa mu yin olohun mu yin kori bi tolohun ba n gba mu e dapo e to ara ni ka wo so si e to ori ni ka de fila si e to ese ni ka wo bata si njo aba wa mu fila ta fi de orunkun asito la olo ni gbogbo awon alasun wa yin n te ba ri po to si won ẹ mọ jẹun èpè sanra ẹyọ tó ń kálukú fún. wọlmiski ọlọ́wọ́ ọ̀dá ọlọ́lá torí pé wọ́n nìkan wọlmiski ọlọ́wọ́ ò ní ìdí kásẹ̀sẹ̀ wọn ẹjọ́ sì fún kó tó dọ́lọ́ gbogbo kan ọlọ́run ti parí fún rẹ̀ kàtàbà aláfíìsì yìí rárá síbẹ̀síbẹ̀ ọlọ́run tó wá dá wọn ní àmọ́ sìn ọlọ́run ti tó ó tó wá ẹ̀tẹ́ǹd àánú sọ́dọ̀ wa ìwọ náà tó ní kíní kan mọ́ da jẹ chop alone die alone wọ́n ní tó o bá fáwọn ẹlẹ́tọ̀ọ́ àwọn aláṣùmọ̀ rẹ lẹ́tọ̀ọ́ wọn tán tó wá yọ ojú wò ta. wọ́n ní mẹ́sìkì àwọn tó kọ rẹ àwọn tí nǹkan lè mọ́ àwọn tára ní ẹkúnmọjọ ẹsẹ empowerment owó yín ni o ṣùgbọ́n nú ẹ̀tọ́ ọbẹ̀ ti gbọ́dọ̀ ná tí àgbà náà fi ní wọ̀ ẹ̀tọ́ ọbẹ̀ ti tún gbọ́dọ̀ ná tọ́ba ẹ̀yin lẹ ṣiṣẹ́ yín o ẹ̀yin lẹ làágùn rẹ o ẹ̀yin lẹ ṣàìsùn ẹ o tọ́ba wá dé tí gbígbàdúrà dé tára ṣe dé àwọn tó súnmọ́ yín ẹjẹ́ túnra rí ọlá yín kó hùn lára wọn kódà tó bá yẹ kó orin náà lọ ń kọ kí àwọn ará lé kọ́mọ́jára ta kí àwọn náà kì wọ́n gbé bọ̀dá mi kíní kan àti bí àwọn náà mọ̀ pé lọ gbọ́ rẹ́kọ̀dù kíní lọ́wọ́ ẹ̀yìn ọ̀rọ̀ ọ̀dà èmi ni wọ́n ń dákọ̀ ń gbé gbogbo nǹkan kọ́ lówó àwọn nǹkan tó lọ́wọ́ a nídìí àwọn ẹ̀tọ́ kan ọlọ́ni pẹ̀lú owó yín bùkátà yín rírí ṣe yín tẹ́ bá ṣe fara ṣe mọ̀ kíbi táwọn yẹn ti sí tòní mélòó èèyàn ló rẹ dọ́wọ́ rẹ lónìí tọ́kọ́ ṣe fara lé problem yẹn gbogbo wa ni o gbogbo bó rẹ ṣe kọ́kọ́ àmọ́ postpone ẹ̀tọ́ aráalé ni bẹ́ẹ̀ àwájọ wà ní ẹ̀sájẹ́ àti ẹ̀yẹ dúró kí làwọn èèyàn mọ̀ wí níta tẹ́ wọ́n wí ojú ọba wí gbogbo wa ni àtẹ̀mí o àtẹ̀yìn o àtàwá o kò sẹ́ni tí yóò kọ́ sọ wípé priority hùn àwọn insider ẹ wo iye èèyàn tẹ́lọ̀ mí ìtìrẹ́ lọ́wọ́ kà àwọn tó jẹ́ aráalé rẹ̀ ò tó méjì mbẹ́ ọlẹ́sàn ọlọ́run ní ń sẹ̀sàn kan o ṣùgbọ́n ọlọ́run ló tó bẹ́ẹ̀ ti gbọ́dọ̀ sóore bẹ́ẹ̀ ti gbọ́dọ̀ pín ẹ̀tọ́ wà tí ìṣe kò bá wà á dídá ní kúrò bá pọ̀ ó wà ní mẹ́sìkì ọlọ́run ní tó bá ti sàn án lẹ̀ àwọn tó súnmọ́ ẹ ní ọkọ́ kọ́ fẹ́ sí lára tó bá wá ṣe bẹ́ẹ̀ tán ni wọ́n lẹ́sẹ̀ wò ta àwọn tí wọn ò ní agbára àti ṣe nǹkan kan fúnra wọn ó ṣẹ̀ṣẹ̀ kàn wọ́n gbogbo yín ní 1 million gbogbo yín ní 2 million gbogbo yín ní 3 million ìyá 30,000 jẹ́ ẹ̀pẹ́ ẹlòmíì tí ń fún yín ní 2 million wọ́n sì ná 2 million ta 30,000 náà yóò bá wọn kẹ́kọ̀ọ́ dá iná wọrí tìyín tí ó wọrí ọjọ́ lọ tètè dáhùn náà ló ń ọlọ́run ló sọ bá a ti gbọ́dọ̀ ṣe nǹkan o ṣé wọ́n ti fi gbogbo wa láti wá ẹ̀kọ́ owó tiẹ̀ káwá sí ayé kò sẹ́ni tí ń ṣe bẹ́ẹ̀ owó tí bọ́ìsì ọ̀dọ́ mi ti gbé lọ tó ti ná fún àlè ọmọ tó tó padà kọ́ ọ́ lẹ̀ tó fẹ́ lòmí yìí kò ná fáwọn ìyá àti bàbá ẹ̀
ewa si to eto awon ni te ba se sara le tan e ba se se wo ta awon ti won o ni agbara o wa kan won ki se we ka pe ore wa kan fe se inawo ohun ni chairman obi kan ohun ni councilor obi kan ohun ni rep obi kan o fe se inawo awon pe mo fun ni malu meta o fun ni malu o le lati e agbara ti e ka Olorun ni te ba tun kowo ba hun yi lowo ti agbega kan ba hun yi lowo te ba se fara le tan next project ni pe awon ti n be ta sugbon ti won o ni agbara te ba wo re to polopo n se nisi ore fi kan gba kan ore e je ki se fun tori temi na ba fe se ko le se fun mi pada e ti si to ki se to ore wow it's for that Wali miskin. Oh, ni ẹnu owó àwọn tí a ń jẹ́ ẹwà àwọn tí o balance fún. Ẹ ṣe kankan fún wọn, ó lè mẹ́tọ́ owó àwọn èèyàn kan wà. Ìrí ni mọ́ ni báyìí ni wọ́n fẹ́. Wọ́n kàn sọ pé, àwọn àti kìíní, àyà fọ́tò, yóò ṣe fọ́tò yẹn ńláńlá tí ọ̀rọ̀ pèsè. Òun ọ̀fẹ́ kankan lọ́dọ̀ rẹ̀, kàn sá associate ara rẹ̀ mú fúru rẹ̀ náà lẹ́tọ̀ ẹ̀. Bọ́ bá ti ní pé òun lè ẹ tẹnu àwọn èèyàn dùn ẹ táwọn èèyàn pé ọlá ọlọ́run ọlá alágbájá ọlọ́run ní tẹ bá ti ṣe fáwọn aláṣọmọ ọkàn àwọn aráàta tí wọn ò nípa àlùmísíkì àwọn tí ń tọrọ ẹjọ́ ìjọba bá jẹ tọ̀sán kò mọ̀ bí ó ti jẹ ti dọ́kìtì ọlọ́run ní ẹ̀tún láti irú ọkàn orí wọn. wọ́n bùnà sẹ́bi ilé. wọ́n bùnà sẹ́bi ẹ̀ àwọn arìnrìnàjò kúkú ni gbogbo wọn náà àjò láwa wọn bùnà sẹbẹ ọkàn àwọn arìnrìnàjò ọkàn ẹni tó ti wà stranded ẹ lọ àárín ìjà àwọn èèyàn ń sùn bẹẹ ẹ lọ abẹ bíríìjì àwọn èèyàn ń sùn bẹẹ ẹ yọ ojú wò ta àwọn èèyàn ń sùn bí tí wọn rẹ ní sùn ọlọrun ní tẹ ẹ bá lóore tẹ ẹ bá ń dáadáa tẹ ẹ bẹ ṣe ẹni tẹ ẹ rí pé ọ̀nà ti sọnù máa lọ́wọ́ bùnà sẹbẹ ilẹ̀ ni wọ́n wà lórí ìrìnàjò ẹni tó náà ti dàrúkọ ti wà stranded kò dìgbà pé bó o bá gbé báàgì tí ń tẹ̀kọ́ lọ ọ̀bàdàn tí ò sówó mọ́tò mọ́ ẹlòmíín wà ètò ayé rẹ̀ gan ti dàrú mọ́ lójú ẹ bá tó. ẹ bá tó. ẹgbọ́n gbà tí ejìjì ń ṣàdúrà lẹ́ẹ̀kan wọ́n láwọn kan ló mú àwọn lọ bí iṣẹ́ alumíníọ̀ ẹnìkan ló mú àwọn lọ bí burúdétì wọ́n ti ri pé ń jọ yẹn ohun táwọn lè bá fi tọ ayé ọmọkùnrin yìí ni pé ẹ ti á fi síbì kan ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ti sọnù arìnrìnàjò ni wọ́n ti gbé ṣáájú kí arìnrìnàjò yẹn kì í ṣe pé wọ́n gbé báàgì láti nùkan sínú kan but ètò ayé wọn gan wọ́n ti wà stranded èyí tẹ́ ẹ bá lè sanwó léwe rẹ̀ san èyí tẹ́ ẹ bá lè fún ní scholarship ẹ fún èyí tẹ́ ẹ bá lè lọ fi síbi ìkọ́sẹ́ ẹ fi síbẹ̀ ẹ ti ràn án lọ́wọ́ ọdún sẹ́bí àwọn náà nìyẹn ẹni tí ẹni tó ti wà lọ́nà tó nà dàrú gbèsè tẹ́lọ̀mí jẹ ó ní làákàyè ọlọ́gbọ́n ọmọ iṣẹ́ tí ń ṣe gbèsè ló kó sí ọ̀dàṣẹ́ rẹ̀ rú òun náà ti wà lórí ìrìnàjò ọ̀nà ti dín nìyẹn bẹ́ẹ̀ bá rírú wọn ẹ bá wọn ọ̀flóòdù gbèsè tọ́lá nàbì ní inú àwọn tí wọ́n lẹ́tọ́ sí kí wọ́n tọrọ nǹkan òun lẹni tí gbèsè wọ̀ lọ́hùn ẹ sàánú ẹ̀. ẹ sàánú ẹ̀. ọ̀bìnà sẹ́bí ni wàhálà wọ́n ní bó tilẹ̀ ó kẹfẹ́ ṣe tó wọlé àtúbọ̀ tẹ̀bìtìrà ẹ̀ẹ́gbọ́dọ̀ nánà àpà ẹ̀ẹ́gbọ́dọ̀ yá àpà. ẹ̀ẹ́gbọ́dọ̀ yá àpà. excessiveness ọ̀gbọ́dọ̀ sí fún yín. ẹ̀ẹ́gbọ́dọ̀ yá àpà. bẹ́ẹ̀ bá náwó ẹ̀ẹ́gbọ́dọ̀ náà nínà tàpà. kódà tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀ẹ́gbọ́dọ̀ sọ̀rọ̀ àpà. ẹ̀ẹ́gbọ́dọ̀ bọ́rọ̀ débi wọ́n ti tó. Àpá àpò ti dàpá ọ̀rọ̀. Ọlá tó bá ń ṣèrè tẹ̀bù síra. Ẹ gbọ́dọ̀ torí pé ẹ fẹ́ wọṣọ kẹ́yìn ó dúró ń bí aṣọ tẹ wá wọ̀ kó wá gùn dé títí kan káwọ̀ kó tún máa bá yín kó aṣọ. Ó ti wọ ọwọ́ àpá ló. Ó ti wọ ìwọ àpá. Ẹ̀yà àpamọ́ máa. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ márèjì lónìí. N gbọ́dọ̀ jẹ́ pé ohun tọ́lọ́wọ̀n ọ̀fẹ́ la fi ọ̀pọ̀lọpọ̀ fi pilẹ̀ rẹ̀. Ìyàwó dúró sáàrin. Àbùsẹ́yìn aṣọ òun kọjá fẹ́ǹsì. Àsọtẹ́lìlì ò tún ní wúkọ wọ́ lọ́la mọ́. Àfẹ́kán. Waste. Ọlọ́run ní ẹ mọ́ wà wasteful. Wọ́n kórìíra ẹ̀.
taking a kodu a kwape. E mo sa pa. Ki se bi oni kan ye ti ma se apa. Olorun ko rira apa ke yo sa se ju ke yo sa se te be yo wi a wi ju. Wala tubazir tabuzira innal mubadhirin kanu ikhwan ash-shayatin. Olorun e ri eni yo tin ba ti to ba ti le ma to ba ti ti apa. Kanu ikhwan ash-shayatin. E ti ti Olorun e yo ko ba ti apa won ni omo Yesu ni. Baba bi eyan ba be ba ko bere sa se po titi o fi wa se debi pe ohun kan ko le dide mo land kan land meji land me mo wa kara titi emi wa fe po lorun e apaniyo so ti po dada ko si si o ti o ti omo se non stop be ni wi pe omo iya esu ni o innal mubadhirina kanu ikhwana shayatin ama be elekan lo ko pe se kan sun ni o o tara ta ni e mo pa ara o ma pa ara o mo ma ra be Soni se kan re so pepe le meji ni se olohun fi agba si o wa be ni pe awon apo le yan ma lo awon ogun le yan ma daje elomi mo nipa ogun ale kakaju koda elomi moju to ogun ale ju oro se lo won ni gbogbo ogun bala ni a se ra wa lese loni lori bedi won ni apani o apani o ma se kankan excessively pe abi ki n gba para wo innal mubadhirina kanu ikhwana shayatin Olorun ni gbogbo to ba ti le ti apa omo Yesu ni wa kana sheitan li kafura gbogbo ona ko si bi teyin o le gba ya apa ko si bi na teyin o ti le gba wasteful apare lomi ni bi ka lo phone on te fonu titi asiko ati sun to ye ko sun de ko file lati lo sun apani o asiko to ye ko jeun de ko file lati jeun apani o aimoye irin ajo elomi lo ti slow tori pe an te fonu aimoye class to ye ki omo mi ko se le kan soso ko pass ifeti fonu internet ko le koju mo popolopo kan ise lo repeat apani iwo na ya apano olo ni e kodo kini kan kodo e kodo mo se kini kan pe bawo ke wa se la se ju ala tuba de tabzi wala tuba de tabzi innal mubadhirina kanu ikhwana shayatin hadithi kan be won pe aru aru olohun kan ni abdurrahman o ti bọ́ bẹ́ẹ̀ kí ẹmọ lónìí ni pé ẹni ó bẹ ti lè ní ẹ̀mí apá kò sí ohun tí ò ní dùn kò sí ohun tí ò ní dùn tọ́ba ti lè ní ẹ̀mí apá kódà lómi inú ẹ̀yìn olóṣèlú kéze torí ọlọ́run torí iná apá ni torí iná apá ni àní akumola lọ́rọ̀ pé bedroom allowance kìnní kan location owó kìnní kan kó tó kan àwọn bónọ́ọ̀sì kó tó kan sálárì àpàtì ń bẹ ní òṣèlú nàìjíríà rẹ lómi fi lọ́dọ́ yẹn olóòsì ni gbogbo bàbá tí náà apá àwọn oníláṣẹ orí ẹ wo apá iná àtàwọn gómìnà nàìjíríà ní tẹ́lá bẹ̀rẹ̀ látòrí security vote project tí wọn ò ní ṣe wọn apá ni kò sẹ́jọ́ rò wọn lẹ́jọ́ pé ẹ dé presidancy apá lẹ́fíwọ́dì ẹ wo ye aide tí gómìnà kan ní ẹ wo ye ọmọ ẹsẹ́ tí gómìnà kan ní àwọn ẹsẹ̀ ń bẹ àwọn ẹsẹ̀ ẹsẹ̀ ń bẹ àwọn yẹn tiẹ̀ ní portfolio right. Àpá ń bẹ lórílẹ̀-èdè yìí débi pé dírẹ́fà tún ní dírẹ́fà. Oṣù mi o. Dírẹ́fà ọ̀gá òun náà tún ní pépà rẹ̀. Tẹ́lẹ̀ ọ̀rọ̀ pé ọ̀gá táwọn làwọn náà lọlé tó rọrùn pé táwọn tó gaba. Fìlílẹ̀. Kẹ́lẹ̀ ìmájì àpá wa bá ṣe wà wíṣífù tó lórílẹ̀-èdè yìí. Àìmọye àwọn ẹ̀tọ́ gba sálárì local government tí wọn ò ṣiṣẹ́. Àìmọye èèyàn ti ń gbowó lọ́wọ́ ìjọba tí ò ṣe kankan apani ọlọ́run ní gbogbo bí ọba ti ń sàpà tó jẹ́ pé ohun tí kò ń ṣẹ̀tọ́ ilẹ̀ nígbà ẹ mọ̀ làágùn ṣé ohun tí nàìjíríà ń la níṣẹ́ odò ogun àbẹ́ ẹ̀ mọ̀ la ẹ̀jẹ̀ gan nísìnyí. Ògùn kò sọ mọ́ ọlọ́run ní ẹ̀tọ́ mi ẹ fún mi ẹ súnmọ́ mi kí
kin le ba imuria jo yin rowo arakunrin ka Abdulrahman adasana Abdulrahman ibn Samurata qol qol ali rasulullah sallallahu alaihi wasallam Abdulrahman oni anabi so fun bayi fura koyan si un adbi kai ola anabi so fun pe ya Abdulrahman oni iwo Abdulrahman iwo eru olohun obo olore julo la tasali li imarata la tasali li imarata mo jade pe emi ni e fi se ma se won ni mo du iko ma la nabi so fo pe mo du iko mo jade wi pe te ba ba ko da mu yin ilu yi emi ni afu te ba be so ri lele yi emi ni egbe fu won la nabi ni mo du iko to fi ma lo so ohun to lohun le se to fi ma so pe won ni ki won gbe fu ko se o fa innaka inni wo ti ta masalati woni ko ba tele wi be abo ma wa lori yin te ba fun mi owo yo lo ko si ma je ke ni owo te ba gbe fun mi woni to ba so be to lo wa gba ti won pada gbe fun o o kiri ta ileha olohun dada olohun dada ni se bo le da se ni se bi olohun so wi be to ba de be nkan ko ni se mi won oya se be mi le mi le ni mo dada ko yen ju e mi won eta ma barati gaga jana ti 2014 afa ele so ke Buhari ni o se aye akorun abi eto olohun wa olohun ni oda ona gbe ja fati komi dollar will be bomb to ba insecurity will be crushed down economy will boost up kini ka kini ka olohun obe ata ata ta ata je transact pelu dollar to kai mo bi moro wa ni o olohun mi ni enipo to ba ti ni emi ni o koda bo ba fe awo to ni tin ba ife ohun mo yi e ti bo saye ninu le yi olohun o je ori fe wa doda wa e bo le se ni e mo fi insha allah e mo pe emi yi ma se ki olohun ni gbogbo do be ni ti e ba se kan ba fun mi ma se ba ipada olohun ni ma se ni gbogbo kore obo si kin le bi yeye re fifi olohun ni ko ma fi si e ma ja pa ro president mo won Buhari o ta yo gan lo ni lede yi omi ro pa doka wallahi president member yi o se pa re ko ni se ti be lo ni iba je ko bohun ti lemi re ti gugu wa ri nbere ni gugu eni o wa le gbere na ni da se ona owo ba ti je wa so pe bi eyan ba wa iya ti ori ni si ko lo ari da ko pe se baba o mo fun la to lo si o de yo wi dele to gbe yan gogo lowo ndo ti le baba wole o is oni suya la dugo wa hausa o fe no fe o yan suya fe o je suya fe aya wi ni si o sa wole ti eni iyan ti o gba oruko yen ni si ti o pe loruko o kere sa won ti o pe ha o mo du wa ri no ki se pe to ba o da sugbon ko ti le gbe mi ma se bayi Olorun mo pe wo le se o wa yin awon criminal nda won tun jaja sere luwe fun wa ka ma gun kara o le de kaluku awon kan si tun lo seti bombu o ti to ba laagun ko to se fun wa ba je ke mo mu se se awon kan tan lo awon na se awon kan tin bo awon na se ona wa ba ti tun juju bayi lo ara alu ibi wa pa e si to le o ke bombo iba wa je pe infrastructure ni kan le baje ibada e wo emi awon eyan se je ba lo tun yen se wa ni awon ara ara se ka fa to ba ni lu le mo ta ilu o le mo se lu ko le mo e wo apa ya kan ro mu kiri ka ba pa ya kele ro mu kiri ko ba pa ya tani oku ari oni anabi so fo pe mu Abdulrahman ini o ti ta masala ti ni o kiri ta ile ya oni o to ba ti ni e fun mi emi ni jo da olohun da da emi wo gan ko ni se tu pe lolo ipo lo ipo ni ma da yan la mu ju e lo gugu awon ti won ti wa gugu ira yesu afeyi ti o ba won se re se fun o ma do si awon ni message o mo wole si awon ni oni nawo gugu eyo lo se ni le joko yi olorun lo mo yo mo ti se ti to e pe yin le ba won ko
leader omo yin ti bimo omo wo abegbe mo ye omo sugbon inu ipo giga ni sugbon agodo fun kaluku leto e bo ti le ko le fun wa to ko ti ki ko so ki to awon eyan leto awon kankan lara wa wo e mo je to won mo ti e se to kaluku fun bi papa se mo tori pe awon alasunmo wa hadisi kan so ba ni Muhammad sallallahu alaihi wasallam ala bi to sahaba qala rasulullah sallallahu alaihi wasallam li ashabi ala bi to ba sahaba wi pe ma taquluna bi zina maza ke kin go ma taquluna bi zina ma taquluna bi zina kin li emi anabi so fun yin ni pa sina Anabisala on sahaba be bi pe kile mi anabi so fun yin nipa sina sise qalu wa rasuluhu fa huwa haramun ila yawmil qiyamati ola wa sahaba ni ah o so fun wa wi pe olohun ko iwa anabi na ko egusi ni aidani laye ati ni to ajinde ke won se sina Bakwala Rasulullah sallallahu alayhi wa sallam Anabi wa so fun wa pada pe Le awon yezmi ar-rajulu bi asharati niswatin ya'saru alayhi min an yezni rabbi murati jarihi Ero pe won yan awon tin be lara yin je e fun eleto won e mo se ka fara ale ika o da o Supo ite yan ba tun se fara ale buru de to se fara taro Anabi ni mo so kini mo so mi gba sina won lo ni sina o da lai lorun Anabi ni be ni Anabi wa ni okunrin kan soso to ba lo se sina mewa to lo do eyan mewa abobirin kan to lo se sina mewa anabi ni o si to da fun aisaru alayhi minni ayezini abi murati jarihi woni anabi le ni o lo se sina o se kan bada o se kan loyo o se kan ni ekiti o se kan lodo o se kan ni lorin o se kan labuja o se kan kaduna o sa ka esun sina mewa si lorun anabi ni o si to san fun aburu re o to aburu eni o ba iyawo ara ile ara adugbo su allah woni ko lo pa eyan mewa je ni sina samsam ni alase laagun to ese ni o wọ́n bá ní ó sì tó da fún ọlọ́dọ̀ ọlọ́run kó o ṣe sì náà mẹ́wàá jùkọ́ wá jẹ́ wípé ará àdúgbò tó tún ti dé o ará àdúgbò ló wá ọlọ́run ẹ mọ́ dàdọ̀ tí sí tòsí omoko aye aburo yawo gboro ni awon ti won ti leto si yin eiru nkan ba we o buru ke se that's why the person no da o wa ni te yan ba ti wa ni 10 point ile tele 10 point to ni le tele 10 pese si na to wa le we ni o to balance to ti ni 10 10 go awe go to ni o so ju o go ti olóòjẹ tara olóò ní ìbínú ẹni ó bá bá aráalé ará tòsí ìyàwó ìyàwó tòsí sùn ó burú jẹ ní ọlọ sísìn ọwọ ẹwà tà. Fàkọ́lá rasúlù lẹ́yìn mátẹ́kù lónà fi sáré pa. Anábì ni kí ni mo sọ fún yín nípa olè. Kọlu ẹ̀rọ̀mọ̀ ọlọ́run wa rasúlù fàyà. Ẹ̀yọ̀ fún anábì yẹn bẹ̀ tá. Sallallahu alayhi wa sallam. Mada tẹkulu na fi sari kọ. Anabini ki mo sọ fun yin nipa ole jija. Kọlu arama Allah wa rasulu fa ya haramu. Mo lọ sọ fun ọjọ ole jija ka mu nkan oni nkan mọ tẹni ẹsẹ ni ohun ẹmi kọ ni egun ni laye ati lọrun. Bakola le ayesi bakoladu. Anabini bẹẹ ni ole ọda o ṣugbọn. Láyé yẹsìrì kọ̀rọ̀dúnrún mí ni aṣíwájú àbòyá ti. Wọ́n ní ẹni ó dídì kú òní kó tọ́lọ̀ jalè ń bà dà ọ́ sọ fún. Àìsọ́rù àléyìn mi ni ayẹsìrì kọ́ mi jàrí. Ẹni ó kó tó síbi tí ń gbé tọ́lọ̀ jalè rọ́nà títí ó lè ọ̀dá o. Ọ̀dá o máa gbọ́ dáadáa o. Tọ́lọ̀ gbé nǹkan ẹni tí ó mọ̀ tọ́lọ̀ pa ẹni tí ó mọ̀ lẹ́kún. Ànábì ni kọ̀dá yóò jìyà rẹ̀ o ṣùgbọ́n tá a bá wọ̀n ní fálù ó sì dáa fún ó ṣeé gbọ́ ju ẹni tó dìídì wo alásùnmọ́ rẹ̀
to wa ara ile re to wa ara adugo re to wa di ni nkan pe lati fi pa lekun ore re ni tori o ti close re to ba wo mara oka re ni o pe lowo ore re o pe lowo ota won lo le o se won suta suta ka se re ni oda o supo tori e to ti alasunmo e ni ni yo ba ti ye yin tori e to ti o je pe gbo ti sunmo mi yi o ti deru ni mo godo gbe o no Amen. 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 Kasoro uto, kasoro tunu, kasoro iseni la kila ani arawa, Olorun ni fe si pupo. Kori Olorun ko da wa gan, o ni e ko ko fe gba. Lo fini e ma si mi, wa ni boju ni ala si o tu moste ki. E to wa e ta se o. E ka fo se to e. To ba ti se to re, Olorun o se to ti e pada fun o. Inu e to wa ni ka pe Olorun fa mi kun dua. Wa la ya ijaba. Inu eto wa ni ka pe Olorun, inu eto Olorun ni ko da wa ni ohun. E ti a se eto ka se dede ka se daada. E fo Olorun le to e. E fo Olorun le to e. Ola. E fo Olorun le to e o. E fo Olorun le to re. Baba ti mama wa lo fe to e fori sa. E fo Olorun le to. Ola. No, no.
na mi ko mo sele si mi laye ati laye abi kalu ko daniel ko ba fe si waju olorun aya daniel tawon re bejeji ni si ko ya lototo bolohun so to fe ni si da ko ma sere da ko tawon re ya lototo bayi bolohun soro olorun o tere to da lodo olorun ti pa eleku so fo olorun ko be so de ri o ko bi ti ko ta ti tele se da ko so fo lo awon o to le ba yin so awon so le ba so aya de mo fori si gbogbo bi tete wa lewa so fo lo ko be fa e to le mi wo ki han ba wo itura ide wo to le di be ma gbe to mi ni boya bi kan wa to e ki wo lo ti se gankan we follow this si ore re to wa ni ko lokere to naga wo bayi so fo lo ko be mu wa we follow Daniel, Bolohun soro bi to de yi. So folo pe se tele mi. O te pe se na di ni fi ru lojo ojumo so folo. Daniel, awa se ya hayu ya ko yu 19. Ada di bismillah. Ya hayu ya ko yu 19. Ada di bismillah ila se. Di wo lo. Oluwa o. Wala bismillah irrahman irrahim. Wala bismillah irrahman irrahim. Si wo la uruko mejeji ya hayu ya ko yu. Wala ko re mejeji ya hayu ya ko yu. Ore to ti ku mo Olorun Olorun ji pada. Ore to ti ku mo Olorun Olorun ji. E sa mi dada. What you cuss on a go to the way. Eba, who's in two day tier? Along all the country, who's on a tier? They all want to use my own. I say, Yahoo Yako, you by 19. I say, Yako, you by 19. What did they do? They said, I did the glory as well. I say, Yako, you 19. In Pavesano, ATD, always thank you. So to Daniel, I like you with one on law. I like you with one on law. Oluwagbega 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 ETD always thanking God kan go Daniel ask how you are going last ya ya ko yun last say Daniel fa ma sere ori elomi ti ku so fọlọ ko be ti ya hayu inna la hayu yu yil mote ya hayu ya ko yu rahmatik astakis ya hayu ya ko yu moya ya hayu ya ko yu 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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.